Yo, j'ai wa. Lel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 
e je ba mi fogbon agbagbe gbogbo owo ti mo fi mu kike yi to ba ti e je olomo ti e je nbiru e lomo eleda mi oni je mi niru e laburo eleda mi oni je ori mi oni gba bodi ah mi oni fa bejo na eleda mi o eh ma je nfa bejo na mi oni niru kike yen lomo Matthew omo Matthew Grace olomo ma je nbiru e lomo olomo ma je nbiru mi ti bere lori oro e mo kan fe wa soro nipa eyo kan soso mo se fe wa so olohun mo la nriri ohun ni mo fe wa soro lori e lale ikan na de tu wa ti mo fe so taye ba wa en te ba en mo fe ke mi so pe anytime lale tori sisin film ni an ni wo tan oro ta so lana awon ore meji ti a ba soro lana a try awon eyan pe wa pe ka pari e mo try lati wo pe ba la se fe pari e o tun so wi pe mo mo ri ekeji so wi pe mi o mo ri aye wa lori oro mo mo ri mi o mo ri with proof enikan mu photo wa awon ti mo ra awon ti pe ti pe awon ti dijo nse photo eyo kan na na fun mi to je photo ton dijo wa o ton ba si le mi ton dijo wa se n ko ti yen ba lo re ti yen ba n so re po e ma ni photo lori sirisi proof lori sirisi so enikeji na so fun mi wi pe laye laye awon osoro ri koda awon mo bi ni kan wa ton su da si pe ni kenko ko n so re eniyan ko ye mi to so gbogbo e na la yi ma tu so lori eto so e ma wa ounje amala le fe rose egbe ni popcorn le fe ra ni wine ni coffee ni tea ni e ko mi so pe share video yi gbogbo nkan te ba wa ri lori page yi mo e wa lo sorry ori YouTube wa gbogbo e la ma so jejele je ka ri gbo joko e listing si kike so pe won wi pe o mo la nre ko mo la nre lagbada lo loyun temedu lo loyun ko se to kan mi temi ni pe lo se dna ka mo bi ta nlo omo yi tin kokun ba ti eni bi mi ninu toru toru mo tu gbe eyan dide ko fi se sile owo ye biye tori omode yi o de nso fun mi wi pe ki ma worry won ma pade won o wa wi tun tu wa pe mi wa insult mi o de fe ko lo be mi te ti soro lori ti e mo so fun te tele pe mo nse rehearsal ni mi ti de but eyo kan soso mo se mu wa to so pe o mo la nre lale yi mo mu wa sori eto gbogbo en te se darapo mo wa mu ki yin gbogbo nkan te ba wa lori page Facebook wa te ba re lo sori YouTube channel wa e subscribe si be e o le je ko ti kuro lori Facebook o ti bo sori YouTube hello wo nibe mo fasiko yi so gbogbo information gbogbo polowo te ba gbo tin ba polowo lori e je ka ri gbo e kan si mi lori WhatsApp mi ni ke bere nkan te ba fe mo nipa polowo tin ba se tori pe confirm ni apart so shiko si nkan ta ba mu wa sori eto wa ti a ti wa die ta ti confirm le lori yala ile ni anything te ba gbo tin ba se polowo talking study fees ati mo nsoro npa e mo so fun yin ipe awon ko ma gba scholarship awon ko ma gba scholarship awon to ba se dada ma gba scholarship awon kan duro na laila laila lai e ma to ri pe na true te ba ri won ni talkie gbe le se ma mo pe na true gbogbo te ba fe gba information nipa talkie studying visa boya te egbon tele tele te sese gbon sin e kan si mi lori WhatsApp mi omo egbon omo aburo omo yin ni ebi yin ara ni te ba fe ran lowo e so fun mi e te ba fe undergraduate postgraduate e sha e test mi lori WhatsApp mi +353 899 546021 +353 899 546021 lori WhatsApp mi any information te ba need e type okay drop voice note fun mi ma fun yin information te ba need relocating visa ni undergraduate ni abi postgraduate e test mi olori re mefa
nijo Saturday won ma jebun lori eto yi bawo le se fe jebun na ile 1 plot ni mowe ile 1 plot ni badan fausha 100,000 200,000 block 500 block 300 iyan mefa lo ma jebun nijo nijo Saturday to nbo yi bawo le se fe kopa nbe ile se starish property lo gbe wa e gba mi lago lori WhatsApp mi e soro nipa Saturday promo gift de fe je ma so be se ma qualify fun yin e pe number tin ba fun yin wa salaye e ba won dowo po ni pelu wo die ka de mu number loju aye nijo Saturday eyan mefa la ma mu o le je yin ni e ma je ko lo be awon eyan kan lohun ti meni to ma je o le je yin ni ke ma lo tebun yin fe lomi e tete ko pa nbe e kan si mi lori WhatsApp mi fun mi beauty word cream gege bi mo se so ateyan dudu ateyan dudu ateyan pupa ati chocolate atayin ri gbogbo diabetes tea high blood pressure tea man power tea gbogbo e ni fun mi beauty word ni e kan si mi gbogbo nkan te ba fe mo ma ma mu wa fun yin le yo kankan e ma ri am ni any information te ba need e kan si mi gbogbo en te fe ra le farmland buy one get one free e kan si mi lori WhatsApp mi ile awon obi rere be ni ile awon obi mu pada bo je Saturday na ni ma soro npa e ile awon obi rere senior citizen home fun gbo yin te fe toju awon agbalagba yin awon obi rere to wa lenu na yin ko digba to ba ja awon na bi yin to ba de ja awon na na bi yin e kan te je kan wa lo lude na e pade mi ni je Saturday fun full information gbogbo nkan te ba gbo tin ba polowo dori gold tita ni anta gold insurance e pade mi ni je Sunday fun more information nipa insurance o se koko se pataki e je ka ma ba lo a de ni baku lagbara olohun eyin temi mo ki wo yin kabo sori eto tini ohun oro ohun kikele gbo yen to so wi pe ohun o mo Mr. Lanriri mo fe pe number kan nisin ton ba gbe phone won tin ba pe number yi ton ba gbe phone won e ma gbo won eni to nsoro e kan mi so pe share video yi e share video yi gbogbo eni ti mo ba soro e lori eto to ba dabi pe mo accuse won wrongly abi mi o so dada bon se fe e kan si mi pe e fe wa salaye ara yin ma gbe yin pada wa tori gbogbo nkan tin ba so as I was told ni mi o si nbe eyin to ba te ba mo pe ko ri be se ni ke pe ke wa so hello ori eto e je ka ri gbo la wa yi hello e ka le ori eto e je ka ri gbo la wa e ka le ya Mr. Lanre lo n soro Mr. Lanre lo n soro yi Mr. Lanre lo n soro yi e ka le e ka le lori eto yin Ne kale. Esma. Elo nkan te fi nwo wa yen daada. Ka le gbo yin. Tori won ma o won ma debi. Se gbo mi bayi. A ngbo yin daada. Aha. So number 1 of mo wa so ni pe mo wo program yin kan. Eni pe e ba mi salary so. Salary ni orun na mo. No. Mi so pe ohun lo lo mo o. Mo so wi pe Mr. Lanre mo ki carry. Yeah, mo ni Mr. Lanre mo ki carry ni mo so nbe pe mo de ni prove e. Yeah. So, program e ti mo mu. Bi a, mo ti ba Mr. Lanre so, Mr. Lanre la on la on mo. No. Mi so pe yin le lo mo, mo ni e mo ra yin ri. So e le bota ke wa lo se DNA. Emi fe soro, e fe ki so. Yeah, mo so, mo gbo yin. E ma binu mo gbo yin. Number 1, emi ko ni mo ni omo. Oluwa se. Okunrin kan fe. Bi okunrin ni obi okunrin ni mi o le so. O ni kike loyin fun Lanre. So yes, kike loyun fun Lanre. Yawo e pe mi looto. That was 2017. Se lori eto yi lokunrin kan ti pe to so be. Na lori eto yin, lori eto. Okay, mo gbo yin. Ipo lori fun Lanre. Kokon be pe yawo mun pe Lanre. Lanre bu yawo mun. Which is oto ni. That was 2017. Kike ataki o ti mo awon gba yin. 2017 ni woman yen pe yin looto. Yes. Ọpẹ náà sọ̀rọ̀ lórí programme. Ok. Ìgbà tó ní kíkẹ́ lórí tó ṣẹ́ ń gbà yẹn. Ok, ok, mo ti rántí. Àtìgbà tí orin yẹn kíkẹ́ ṣe oyin yẹn so, oníkálukú ti wà lórí ọwọ́ ẹ̀ láti 2017. So 2017. Yes. Lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ṣẹ́yìn mọ ní kíkẹ́, ẹ̀yìn mọ kíkẹ́. Yes, àwọn ọmọ kíkẹ́, yes na, olóhùn lóyún fún mi gbà yẹn, that was 2017. Olóhùn lóyún fún yín. Òhun lóyún tó ṣẹ́ tí bàbá yẹn sọ pé ó fẹ́ kọ́ náà lóyún ọ̀hún tí ò kú sílé òhun. Ok, ẹ̀yin ló lóyún fún gbà yẹn lóòótọ́. Nígbà yẹn tó lóhùn lóyún tó ṣẹ́yìn yẹn. Ok. So, àtìgbà yẹn oníkálukú ti
Show you 2 years in it.
2017 Grace,
talanre. O clear o. Iye ti mo pe yawo e ko clear o. Ohun na ni eleda mi ti e mi o de fe fe mi. Se mi se wa yi, emi o raye. E raye o si. O so ti o ba tun nkan to so so. Mi le ri o le je olori omo ba. O ni nkan ba baba o lo so nkan ba da wa de clear o. Normal le mi o ti na. Eh se jare. Yawo ti ti e se ohun lo disbaje yawo e. Se bi eyan ko lo ma koko fi se gba ti o ti lafia. Emi o ti e je tutu. Se ba lo se marriage to marry. Eni to ti lafia ti yen to lafia pele lo lo mo ni. Abe wo ni were. O su mi o. Mi o mo won ri o, emi no mo won ri o. O si nile. Omo na a de a to lo ko. E te alagbara Olorun, Olorun a do mo yen si. Ti mama, omo mi o Dubai lo. Mo yin ma pe yin. Mo yin ma e ma ba wa adopt omo yen ti ko ba si ogbon ta fe da si e ba wa adopt e fine boy ni. Olorun na lo wa adopt gbogbo wa ta wa lori re na. Olorun na lo wa adopt gbogbo. Ko si wala. E se jare baba mi. Olorun a bo yin la si. Olorun a pese atomo ton bi atoluko. Ami. Ojo o. Kike ko de wa clear. Ko wa clear. Olorun o mo lanre ri. Kike lohun o mo lanre ri. O mo lanre, o mo lanre. Ara ro yen na ni. Afi bi afi se. O dabo. O dabo. Mr. Laredo, omo ni Laredo. Ah, awon e gbo Mr. Laredo ni. Awon to soro Mr. Laredo fun me je ka ri gbo gbadun rara. Eh? E wo opolopo. Awon to soro Mr. Laredo fun me won ti soro Mr. Oni Mr. Laredo yen. Won ni ko ki e o. Won lo ma wa salaye bo ba se nlo o. Won ni tin ba pe won fun mi ni page number won. Messenger kin pe won lori Messenger. Gbogbo nkan to wa nle gbogbo voice note Mr. Lanre gbogbo e lo wa lowo mi Mr. Lanre inu mi de dupe e paro e paro e paro se ri won jade won wa soro e je ka gbe call yi kike o mo lanre ri kike lo nfe kike lo npe mi yi o Grace oniro se ye kin te gbe call eyin je mi se kin gbe call kike se n gbe call Grace abi ki ma gbe ko je ka soro gidi Grace lo npe se ka gbe call le toro lohun o mo lanre ri gbogbo alajijo gbo lohun o mo lanre ri abi ya gbo Grace mi o de ni gbe call we tori Olorun fi mi sile jeje tori o ti bu mi daada o ti kikun ri mi o ti kikun ri mi daada o ti bu mi daada nigba se kin se ohun lo tun si npe won ni kin gbe call e mi ti gbe call e. Hello, ori eto je ka ri gbo la wa. Hello, ma e ka le ma. E ka le. Yes, ma e jo ma mu ma fe so nkan kan ma ni. Ori eto la wa o. Ma binu o. Be ni ori eto na mo ti fe so. Yeah. E jo ma e ma gbo nkan ti mo so yi o. Oro omode ni mi ti mo so ro mi ju 30 something years lo. E jo ma e jo nitori Olorun. E ma binu nkan ti mo fe so yi. Ah, binu e soro. Eh je ka fi oro e ka fi oro omo e ka fi sile tori pe doctor ko ti soro ni Nigeria o so pe to ba ni ko bere DNA test ni Nigeria pe ai mo ye ile o ti e po repete iyan je tutun ko je tutun ko gba mo lo si DNA kan de so pe baba e ko niyan kan de pari e sibe iyan se tutun but at the same time wo o chero na gan ni ka ma ye en to ten to ti de la mo awon ten to be ni mo so na lana omo yen ti se mistake mommy ko ti se mistake ko ti se mistake eh e je ka gba pe bono se ko rin ajo be ni ati gba be ati gba be mommy alaja eyin mo ba soro mo ba emi na gbo yin bi eni to e ko ni mo o bia bia alusuna mo fi ba yin soro e je ka gba bi e e je ko mo iko e feel e nitori ko involve omo kan o involve omo kan to je pa mo bi omo e le di orile o ti e ma dori o ma do mo lori re mo fi tori ona be yin be emi na be yin tori Olorun emi na be yin tori Olorun mo fi gbogbo e be yin pada mo fi gbogbo e be emi na fi be yin pada e se mu dupe e jo e se mu dupe o dabo nigba teyan gbe bible ko ranti poro Olorun ni e ma ba mi so won nkan ti o lo gugu oro te n ba mi so yo n bi mi ninu o n bi mi mi na fo Olorun be yin mo fi Olorun be yin anybody ma wa pe mi wa so rubbish ni bi lale yi o mi ki n binu o mi ki n binu mi ki n binu rara rara nigba ti mo gbe eyan dide ko fi se sile ti mo pe omode yi e wa ni pe kini na I pe ki ma soro so ye ki n so ipe ki lanre pe mi ko lohun fe clear ara hun kini ma wa soro
ki so fun pe ma wa soro o tori larin pe mi fun ara eni pe ki mo gbodo wa seto leni un fe clear ara un se ki wa so fun larin pe ma wa soro o tori pe ki kenko o a gbodo mo ro lo sibi oro e mo ki ke to pe mi to fun mi ni message to bu mi dada to se pe fun mi ki ke te mi ngbeja e sa gbo nkan ti mo ba so eyin eyan to ba e ma teje nsoro e ma je nsoro rara e ma je nsoro o ki ke ti mo pe ti mo tu ti mo ro mo tu pe gbogbo awon ore to so pe kini kan se mo fun won ni message pe e pe o e so fun ti o ba ni lo si DNA yi ko so fun mi mi o tu wa bu mi o wa lo eti e lo arun lo so pe won o mo lanre ri lanre de lo pe pe won fe wa sori eto e jo se kin so pe mi o ni pe lanre ni se kin so pe lanre ma wa mo o eyin eyan e la oro yin lagbara gan eni to laya to pe mi to bu mi e wo mi ti setan e je play voice tan so keke ni lanre oni o la kin lo loyun igba to mo pa kin lo loyun ki lo mu e to lo se DNA nigba to de mo pe o le raye lo se DNA ki lo mu e to so pe e jo ma mo mo pe temi le nse o mi o ti setan ati se DNA o wa mu mi as fool o tun so mo eni to fe lo to fe fi se ile e jo e fi ra yin sipo en to fe fi se ile to fe lo sibe ko yen tun pe pe awon fe fi se ile ni o ki lo mu keke ti o le so wi pe e ma wule border mi o ti se tan DNA o la kin lo loyun o se gbogbo pe aye iya torun o gbe gbogbo idile e se pe okay o oh, de ni le lo niyan ki lo mu e to le so fa awon to n support e wi pe mi o ni le lo o tu wa se nkan to buru be yen tan o tu wa pe mi wa nbu mi eyan se mi o biru e lomo ni mo ti ya ru e danu ni gbe o wa pe mi omo ti o lepo loju ko se ma se gbogbo awon to ba ti bu o ma tu pada be won ni to ba de tu ya to ba be won to a tu pada wa tu bu won ko si nkan ti mo fe se si mi o wa mi kuku wa bu kikensin abi mo wa bu ni se mo wa bu grace ni awon eyan e lo n pe wole lanre de ni pe kin play voice o ti so fun lanre pe o ti so fun lanre wi pe Mr. Kin lo loyun ati gbo yen tele tele ko je tutun Mr. Kin lo loyun tin so tipe tipe ki lo se ti o le se DNA awo gbo won so pe Mr. Kin lo loyun yen mi o fe gbo e kale alemo e kale e wo en to so ro tan le ko yen kinu si se gbo o da bi pe iru kan na be kan ni gbogbo won abi won mo to dara to ba pe ko to ma me mi lo se bo ma mi lo na ko ni to ma ma so ron pe ke ma so re abi ko mo omo run kan to no to ba je pe lo se DNA to je pe lo se DNA to je ohun lo omo omo mo se ma wa bu awon ota ni ye ti mo won abi won ma mo mo se ma wa so e gbo run kan to so lenu to ba je pe kini en so ma me mi lo e gbo nkan tan ti ke ati ni ke sonjo en pe igba ta won gboro yen oko awon land hospital ni awon gun land hospital emi o ti support awon yen mi o support awon family yen so ti ye yin mi o support Mr. King ati yawo e amo kike temi wa nso fun pe won fe fi ya je ti mo gbe wule ti mo gba perewo to tun fulu mi to fulu mi to tun mo tun wa nso eni to en to pe si ko gbo pe mo lo pe mi o bukun ri ya laya mi ni iwo to this bo so social media to ni kawo mo Nigeria gbe won fe fowo lagbe loju won wa gbe ton so wa sasin eyan kan wa pe si pe ko gba gbe omo omo won lo gba gbe emi o ti e bu omo se mo bu omo ni ti won ba si rawon le jofe awon elomi tun ma wa leyin wa tun se won tun se video ru e se mo ti e bu omo ni emi o kuku bu omo ki kele mi so pe gi grace ni mi o bu omo omo loriri omo alalubarika ni gomina ni lola barika bu omo gbogbo fort yin sin ko sa awon omo lo ni fort ki ke olori bu po omo elomi fort yin sin ta awon mali awon omo tinu tinu kan bi o te bere ori awon omo rara iwo lo gbe wa sori social media won tun wa n gbe ton so wa o eyan kan wa pe pe kon gba gbe oro iwo lo tin gba gbe ru e iru nonsense la awon eyan e ju lo se ngba ti larin pe mi se ngba ti larin pe mi to lohun fe wa salaye ara awon ejo se kin so fun pe mi o le se o tori pe won ti ni ma daruko grace mo because tun won ba fe le ijo fin sin iru atu fe se iru e fe lomi na to ju ye lo abi won mo ko to won oruko to da sile ni won mo ko to da sile ni won mo le ti gbogbo kini ma ti fo to ma ti fo yan kan yan kan ni abi won mo sense e mo ye family ta won eyan e mo ye awon ile onile ton daruko lori show awon show kan wa to je pe won na daruko awon ba le ile to pon ni yawo le won
mo ye oro yi to ti ile to ti daru amoruwo seri oro kan wa ti mo fe so emi kon bi mi se wa oro yi o ba mi monitor re kan awon ore meta ni wa so ye yin su emi mo wa laarin awon ore meta yin aso re mi kan aso n ba oko keji su awon meteta de la loko le emi mo wa wa laarin oro yen mi mo asa si ni mi mo pe mo run ko awon yen si gboro yin to se pe boya mo so ni rinkunrin ni won ti ka mi kun ona igba to ma so re fun mi ba ore mi to ba ore keji to n boko esun ohun lo wa la fun mi pe ohun boko ke ore mi keji keta sun mo ni igba ti won lo n gbo be mo ni ba le se jo soro igbo le ti joko te jo soro awa mete ka de lo kon le family friend gbogbo wa igba si mo ri pe mi le gbe kini yen mora mo ore mi ti won boko esun yen sun mo mi dada mi mo kan ti mo le se ajo n jajo mu ni ta po an pati gbogbo ajo n to bo be kan na ni kan ma lo poison oluwe fun ko to lu o se mo ba ti ore mi yen ni pe wa nkan bayi lo sele o nkan to re mi keta yi to so fun mi ni o de se pe kini to ba duro ase pe ohun lo so iye na gba ti yen dele to lo boko ele o boko efa oko eni ko si nkan to jo be nkan be won so mi ti yan buruku ni gbona lo igba ti mo wa sese wa ngbon si mo n gbo pe mi yen ti won boko esun yen o fe fo ko ele nsin o ti gbo gbogbo oro ko wa le wa pada aba mi pe ko wa be ni mo a si n pada bo lori oro topic yen topic yen a si n gbe pada bo a si n gbe topic yen bo tawon a fe be lowo awon obirin te ba wa ni te ba n sore ti ore yin to ba mo poko yin o n se ru awon ko be yen ti o ba so fun yin yawo le fe ko sore yen lola ayi ma gbe wa se ayi ma gbe wa se topic a need lati learn ni a kan fe wa learn ni ko si nkankan e se mo dupe e se gan ma e ma binu ma e se gan ma Mr. Lanre ni kin play voice note ohun. Mr. Lanre o ni kin play voice note ohun. Mo de fe play voice note e. Voice note ti mo wa fe play yi. Gbogbo le. Voice note ti n fe play yi. Kika so fun mi pe ohun mo Lanre ri ise igbagbe. Kika se pe pelu Bible orisirisi o lohun ni di Grace loruko e. Grace lohun mo Lanre ri gbogbo wa lajijo fe ti ara wa gbo. Grace ta n soro e yi ohun lo gbe bible lo fi se pe ki gbogbo aye ran ohun lowo kan gba ohun gbogbo aye de dide lati gba Grace ta n so yi la ba wa bi to ti ma se DNA lo so fun wa ti ti di jo ti DNA fi de ipo ohun ma pade wa nile DNA ti o wa gbogbo oro ti Grace ba so ni bi ejo se fe gba looto eyan me lo ninu yin lo fe gbo oro Grace nbi to fe gba looto o ye yin te ba le believe oro to fe so nbi asoto e je ki ri yin ipe yes oro te ba gbo lenu Grace nbi yo to lo nso yes o se mi so ba o se ma se nkan be ti mo mo pe omo ti so mo ni ma so pe mi lo lo eni to lohun o mo Lanre ko mo Lanre ri ti omo Grace yen ba so pe le ti su eh e lo wo ta daada eni to so fun mi pe ohun omo Lanre ri ohun lo n ba Lanre soro yin ṣẹgbọn nkan to tun parọ mọ mi o ni lori eto mi boya mi de ko lo n so o ni lori eto mi pe mi n so wipe igba to wa ninu oyun Lanre gan ma n ba sun ejo e ba mi mu fidio bi ti mo ti so bẹẹ jade o ni woman yẹn o lo tun sọ debi wipe nigba to ohun wa ninu oyun pe mi sọ pe Lanre ma n ba ohun sun ejo e gba mi ara adugbo. No, no, Mi ni ẹbí láti gbé kọ̀ọ̀sì. Ṣé mo ṣe sọ̀rọ̀ ni? Ọlọ́run máa ń kí mo ní nǹkan tó máa fi ṣe sọ̀rọ̀ láyé mi. Mi sì wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yẹn kúrò lórí àkíyèsí.
ẹni tí ò mọ láàrin rí ló ń sọ̀rọ̀ yẹn o. Èmi ò tẹ́ ẹ sọ pé láàrin ẹ pè mí bẹ́ mo ní púùfù pé láàrin ẹ mọ̀ ẹ rí mo dẹ̀ ní rékọ́dì yẹn lọ́wọ́. Mi ò ṣe kànà kó o rẹ̀ ṣe mi. Fine 2017 la mọ̀ ra ìgbà tó ti ń fẹ́ akin mo step aside tí wọ́n náà dẹ̀ mọ̀ táwọn òbí tìǹyẹn náà dẹ̀ mọ̀. 2017. Mo máa play rékọ́dì ló bá wù yẹn pẹ̀lú látẹ̀lé dọ̀là. Ṣé ò ṣẹ́yú fún orí ni? Ṣé ń gbọ́ elépè? Grace elépè? Akin ló loyún. Àwọn òbẹ́ jiyàn. Ẹ jẹ́ ká rí bóò kì í sọ́pọ́ọ̀tì nǹkan tí ò lọ. Nígbà tó ń sọ pé Akin ló loyún, Akíkọ́ ló loyún. Èmi ò sí nídìí ìranù. Èmi dúró de DNA ni. Kódà mo fẹ́ fowó mi sanwó DNA fún wọ ọmọ Grace yìí níbi tó ká mi láradé. Pé kó wá lọ ṣe DNA. Nígbà tó mọ̀ pé ò ní lè lọ ṣe DNA. Tí mo tún sọ fún ẹ pé mo gbé èèyàn dìde kán lè wá sọ́pọ́ọ̀tì yẹ kí ló mú ẹ tó sọ pé ò ní lọ ṣe DNA. Mo dẹ̀ ti sọ èdè bìfọ́ pé tó bá ti mọ̀ pé ò ṣùọ̀ má lọ ṣe DNA. Tó bá mọ̀ pé ò ṣùọ̀ pé bọ̀bọ̀ yẹn nìkan ló sún mọ́ ẹni kò dìde. O dẹ̀ jókòó sínú ilé ẹ̀ o dẹ̀ tún sọ fún mi. O dín dín mi tí mo ti bírù ẹ lọ́mọ dànù dànù. O dẹ̀ tún sọ fún mi pé kí mi máa rán èèyàn bọ̀. Ṣebí kò ti dé bẹ́ẹ̀ ni? Ṣebí kò ti dé bẹ́ẹ̀ ni? O tún wá ní God tó wá pè mí o tún ń bú mi. Ṣé tún gbọ́ nǹkan tó sọ? Ó lémi sọ pé mo pe bọ̀bọ́ yìí. Ibi ìgbà tí mo pe bọ̀bọ́ yìí lòun lòun lọ mọ́ ẹjọ́. Gbogbo ìgbà tí mò ń sọ wípé mo mọ̀ pé láńre ó ṣe ń bẹ̀ ọmọ láńre rí. Mo ní ọmọ láńre rí. Mo ní púrúfù. Mo ní bìkọ́sì èmi láwọn èèyàn tẹ̀mí ránṣẹ́ tó pe láńre. Òun dẹ̀ wà lọ́wọ́ mi. Láńre dẹ̀ sọ pé òun mọ̀ ẹ rí. Láńre tún sọ nínú ohun tó wà lọ́wọ́ mi. Tẹ bá fẹ́ kí n play ẹ̀ máa play. Láńre tún sọ wípé ọmọ yẹn tó bá jẹ́ pé òun pẹ̀lú ẹ̀jíjọ́ láṣepọ̀ ní gbogbo àsìkò yẹn tó bọ́ sásìkò sí calculation yẹn tó bọ́ sásìkò òun á gba ọmọ yẹn because ọmọ lọmọ ń jẹ́. Láńre sọ bẹ́ẹ̀ mo dẹ̀ ní mo ní proof pé ọmọ láńre rí. Ó wá ń sọ wípé èmi pe láńre. Láńre sọ pé òun lòun lọmọ. Mo ní kó o gbọ́dọ̀ lọ mú láńre wá kí láńre wá ṣe DNA because nígbà tó o lè jáde fún Akin ọmọ láńre rí. Ọ̀rẹ́ ẹ dẹ̀ sọ pé òun ni close friend jẹ́ pé láńre ló lọ mọ. Èmi dẹ̀ ti gbọ́ pé láńre mọ̀ ẹ rí. Mo ní confirm ni a ti pe láńre. Mo lóhùn ẹ̀ lọ́wọ́. A ti pe láńre mo dẹ̀ gbọ́ létí mi. Mo ní proof lọ́wọ́ pé láńre lòun mọ̀ ẹ rí. Bẹ̀tẹ̀ oyún inú ẹ̀ ń kọ́ lòun ní. Bẹ̀tẹ̀ o gbọ́dọ̀ mú láńre jáde kó wá ṣe DNA. Láńre mo dẹ̀ pé lórí ètò pé Mr. Láńre wọn lẹ ti jẹ́ ń bẹ̀. Ẹ wá lọ ṣe DNA bóyá ẹ̀yin lẹ lọmọ. Torí wọn lọmọ jọ yín mo dẹ̀ gbé fọ́tò tán gbé wá fún mi. Ó ní òun rè láńre ló lọmọ. Ẹ lọ pé wá kó wá ṣe DNA. Mi ò sọ pé láńre ló pè mí ló sọ pé òun lòun lọmọ. Mi ò dẹ̀ sọ wípé nígbà tó wà nínú oyún láńre gorí ẹ̀. Mi ò sọ ibi tí mo bá dẹ̀ ti sọ pé láńre gorí ẹ̀ nínú oyún tó ń bẹ̀ sùn nínú oyún kò lọ gbé jáde. Ṣé kò ò mọ láńre rí? Báwo ló ṣe wá rí nọ́mbà láńre? Ọlọ́mọ yìí kì í ṣe kan tí ò dá bẹ́ẹ̀ o tó ti yẹ. Bọ̀dé mi ò fẹ́ pe wúmà rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa pe wúmà rẹ̀. Máa pe wúmà rẹ̀. You understand? Mama ẹ gbọ́ o ẹ lọ́mọ yìí ẹ máa kí ẹ̀ṣẹ̀ tẹ́mi ò mọ̀ fún àwọn àmàdà kọ́lé mi lórí o. Lórí ẹ pè mí. Igbó lẹ ti pè mí o ẹjọ́ ta lẹ pè. Ṣé mi lẹ pè? Àbẹ́ lomi lẹ pè? Ọmọ aṣọ nígbà àwọn ọmọ yẹn máa bá a gbọ́. Ibo ni mo ti bá yín sọ pé mi mo lọmọ. Kí ni mo fẹ́ gbà ń bẹ̀ pé kí n fi ẹni lẹ́ni tí ìrònú àbí ọkọ bẹ̀ fún àìní àti ẹ̀mọ arí tẹ́lẹ̀tẹ̀ ló rẹ̀ ti pẹ́. Ìyẹn ò ṣe wàhálà. Èmi ò fẹ́ pe wúmà rẹ tẹ́lẹ̀ o. But màá pe wúmà rẹ.
Okay, lai o le lo se die ni. Get out. Get out. Ma tun ma e ko play. O bodo play fa won yan kon gbo conversation wa. Tun ma no a tun. Pe o ti e le ta leti wa ele pe laare na so si pe le pe ni e oni ro ma pe wo ma ma pe wo ma ni o ti se tan pelu e o ye mi temi re ati pe to ti be no we ya to ti ye yo re pe ba si ti mo pe lo kike ton mesh ko ba dayan loju ko le ma se pe amoye ni to n fi gbogbo aye e se pe lori iro e gbo ru eri nkan da loju o n se pe si oni ko ba hun kon gba hun won wa ba wa dna ko wa lo ko tu so reason to hun o fi ni lo nigba to pe gbogbo awon eyan jo ton wa so fun pe ah iya no be fi je yi to de sukun ba won to de tun soro se bi mo play gbogbo voice abe fe kin tun gbe voice e wa ni ti mo n ba soro toru toru e ma ma so fun pa won kon le se pe lori iro iro eleyi le laare ti o mo ri o nko lo n ba soro yen e wa leyan kon le se pe lori iro ki ka n se pe lori iro grace matthew o se pe lori iro e ma e tuto e danu o mo le se se pe kini e ka everybody na o go lo ya ko ne ba ma da su ba ta ko so se to pe ko lo gba test ni wa I'm going to go to the next one. DNA ni ọlọmọ o le se DNA n wo photo Thank you.
se le lo yi level ni pe normal level ni be sari tele and basi ore mi consent yi mi ran lo consent se mi ti ran pe o ti ya we because mi je ran ko se pe I don't ya ni mi mi o ntiju ani mi o se yo ti mo le oju e to ba se nkan ti o ye ko se fun mi ti baba won da so oro yi baba won da so oro yi tele tele mi o fe da si but kike anu e se mi in the first place nko no ba won awon woman kan ton gbe pe lan fun olohun pe mi won ba mi so woman o kan pe mi woman o kan ba mi so even koda Miriam Miriam ni se pe won mo ti se na se woman atolotun ati magorotun se pe to ba pe olotun jo wa nibi ti mo ti le bi a jo wa bi kan na si emi le n wo yi na e se pe se wi kike ti se pe ma ba ti fun dada ma o bi to ba lohun mo won wa ba mi na nbe e lo clear no e ti e ma ba kike ja tori ko yi le fo se e yi le ma je se lo aye wa fun yin titi di to 7 la aro de ko yin pe emi o nse okun te o be le so si te ba yin mu fun mama mu fun yin de lo ma so emi o so be fun mi wa la en o se kan na ni ma fi duro tin lo ko si mi ko le wa jeje mi wọn rubbish wọn ni wọn ọmọ ẹ rí olóhùn ọmọ ẹ rí kí là ń sọ yìí olóhùn ọmọ ẹ rí òwò ló lóyún fún ẹ ta ló ń parọ́ nù ẹ̀yìn méjèèjì sí mr lanre ta ló ń parọ́ nù ẹ̀yìn méjèèjì ta ló ń parọ́ ẹlẹ́mọ̀ rí olóyún 2017 kíkẹ́ lóhùn ọmọ yìí rí ta ló wá ń parọ́ o fẹ bọbọ akin temi na mo temi te ma rin pe awon ku gbadun kike to ba ra awon padi le pe o ma fi ranse si gbogbo gba o si gba to ra awon eyan ni ah abun lori buku lo re yin awon eyan ton pe mo ni ijo ko mo wa pe kike ijo e mo ti drive lo grace ele pe gbogbo ore larin lo se pe fun o bu epe fun won ni bo ti se pe pa abolori buku ni owo mi gbon je pe bi pe kin riwaju mi kin yan pa eyan lo mo ti retin mo wa so e ma ti kike ani nkan popo e ni nkan popo mo ebe te ko mo yin ri anyway te na te ti ja lowo oyun o ni kalu ti wa lori owo e iru baba rin din baba rin din to pe so pe ga woman e pe o se ru pe o lori fun larin o ki wo lo soro ni yawo e pe mi which is yawo e pe mi lo to ba mo ni ki e ma bi mi soro o be to go at lori fun mi mi iye gan mi o bi mo bun ba yen gan o ko ni mi o mo pa ko to so so wo to pe eyan lohun o mo eri wo lo mo ri oloyin 2017 toni yo loyin fe yin wa so gba teni loyin fe ni wa so igba o mo ye ti yawo e pe mi o mo o so o ko loyin fun la re o mo ro mi bo o mo ro mi bo ye at least awon eyan to ba gbo ko loyin fun la re so mo bo ya o n ton so okay but man yen to soro yen ko so du yen nkan ti mi salare nbinu si ni yen pe o ye ki ma yen la pe 2017 lo loyun mi salare ma binu 2017 ni e ma binu but olohun o mo yin ri ma finish e olohun o mo yin ri atabele ataba ataba anybody lare lare to dìde nìyẹn o wípé kó wá clear ara ẹ pé òun kọ́ lòun lọmọ máàlù tó ń sọ̀rọ̀ èmi mẹ́ni tó ń sọ̀rọ̀ o àwọn pé mr lanre pé kí mr lanre jọ̀ọ́ ẹ̀gbọ́n yorùbá yẹn
ko wa clear kike lori eto mi ipe ohun ko lohun lo mo so that won le mo pe Mr. King lo lo mo soro yen ye yin sin nkan ti awon ma yin se niyan kike na pe Mr. Lanre pe jo se o ba woman yen soro looto ni se mo gbe eni ti o mo ri o to lohun mo yan ri lo tu wa pe niyan o ipe mi se fe ba temi je ni kini mo se fun e to to yen ko de mo ri ma yi na pe Mr. Lanre wi pe ibi tenu de ese o de be ki oro yen ma ba diso atayona yona lola ko lo tun aye kike se lori eto eje ka ri gbo ko lo so nbe bi pe ohun ko lohun loyun o Mr. King ohun lo loyun Betty nigbati Mr. King ja won na loyun ki lo se omo yin daddy to nsoro e ti mo ara yin ki lo se omo yin Grace ti o le lo se DNA rubu won fun bi pe ko gbo mo abi ewo ni rubu e ni de a gbo gbagbe npa side lanre ko si nkan to fi affect lanre kike lohun o mo lanre ri awon to de mo won po won so wi pe won mo won po o ti loyun fun ri mistake ton se ni pe won daruko odun yen be kike lohun o mo ri won de so pe o mo ri o loyun fun ri tawon tu pe lanre be ti won wa so odun yen ejo to ba ti lola ti mi sa lanre ba pade eyan eni yen a wa so wi pe sebi obimo sebi wo lo lo mo owo kike so ti mi sa lanre ba de so fun pe ohun ko lohun ni to ba je ohun lohun ni kike so a so pe ohun lohun ni kike o so pe ohun lohun ni kike so ni gbogbo aye pe ohun o mo ohun ri se fini en to ba ma fe mi sa lanre a fe egbele ta n so ni bi ki mi sa lanre le wa clear kike wi pe awon ko lawon loyun ohun ni gbogbo preaching yi ba de which is very good at least won butter won so ni gbogbo aye pe awon mo ri iro lo n pa won lo ma n se pe gan o de ma n pa ro gan e je ka gbo iro ni ta ba lo ye eje ta ba lo ye eje yen wo ni igbagba egbe kan lo pa ma mule e o e to sise ti sise o ti sise se gbo yoruba se n gbo yoruba eni to n soro yi e gbo yoruba to n so won ni ton ba lo se eje yen 100 times won ni nkan ton mama ba no mama ba ipe ni to nsise ti awon to sise niyan awon to sise yen awon le n gbo won yen won ni won ti pari ise yen ton ba lo se je yen 100 times won ti pari ise yen yoruba se n gbo daddy iru ise wo le wa se si bayi omo eje le omo eja kele omo eje omo yen le won le ri ko se je je ma jade ah kabiyesi o awon aye nkan teyin o mo npa mi o mo koko npa emi ati kike ati ra for long emi ati kike ani ko emi ti beere lowo kike pe se wo loyun ti onise lati oyun fun moyan lara ni we e lo yanjo oyin because emi o fe involve ara mi but emi mo pe ko si nkan to jo owo to de lomo na o mo yan to fun e loyun so kilo fe wa ma mu ti temi mo daddy wa n so fun wa wi pe baba ohun se so wi pe ton ba lo se je yen 100 times awon ti se de be nkan ton mama ri na mama ri won lawon ti se de be but ola pe kiko ma pe wu ma sa bo mi o pe fun do kike gan fun e won so bi gba ti pe emi pe wu ma pe mi lo to mo so ma so fun pe wa se mi ba chicken mo fe give mi nbe o se mi na mi de le se ka fun e agba ti n ga so ni e
tun gbadun kike so won ti pe mi wa itere mi ko first emi ma ba won fe loju dada emi nte mo fe ba won da e ka re jare mr lanre si tele tele mi fe ba won da si mr lanre lo ni play voice note e pe mi o ti gbo tele tele ai jo nse se ngo ni ti nso tin bara won la sepo e meji gan lodo mo yan pada o to ju po ma wole won so be na iwo fun are ko confirm Mr. Lanre lo ni play voice note emi mo nkan to wa nbe o iyawo wo ni kan wa tan so fun e pe ke lo ma se blood test ke lo ma se kini kan do se won mo gba to fun yan loyun ni eh o awon la won ta won teyan ba ti so fa won pa won la won loyun awon ti mo pa won la won ni iyawo were ko le ni ka won lo se blood test ma tele mi o fe sakamaje won gbe Mr. Lanre pe woman yen awon peacemaker abi won believe abi won ni Mr. Lanre ti o ran yan se Mr. Lanre ni play voice note so Seri baba to nsoro yi o da pe won get Mr. Akin dada awa get Mr. Akin Mr. Akin ma binu e se ka ri go get yin die bi mi te get yin ton mo ko Mr. Akin bo se wa yen Mr. Akin gan gbadura ko mo yen je to idea ni Mr. Akin lo e ma binu anti nike idea ni Mr. Akin lo Mr. Akin to nwo mo Mr. Akin gan gbadura ko mo yen je to ohun ohun lo se pe nike so pe ohun lo pe ohun akike grace so pe Mr. Akin lo pe won ko ohun ma bo ohun fe mojo aje ko ni so ko ohun wa seje to ba je wi pe grace o kin so nirin kurin Mr. Akin o ni fowo si DNA ko ni so bi kan lo se DNA o ko ma be yawo e ni pe ma binu esu ni o ma do bale na ni petori pe Mr. Akin ri wi pe onirin kurin ni o le ma abi ato mi lo do mo abe lo mi ni se mi ni en to tin wo mo tipe tipe keyan kan wa lohun loyun fun ti o de gbo ru e latodun melo to je po tipe ti ru e ti sele ko wa ma wo pe se emi na sa abi gbogbo e lo ti dani abi mi na loyun fun ni omo yi ririn kurin ma je ko lo se DNA adura Mr. Akin ni pe ko mo yen je ti e amon baba yi so pa won ti se sibi kan ko sibi ton le gbede boya won de ko na se boya meni to se e sa gbo ti baba yi confess nbe yen pe ton ba gbe DNA yen lo si 100 times nkan ye kan na mama ba boya baba yen wa meni to se ni o boya won na se ni o emi o mo as I can hear now baba yen ni kan gbe DNA lo 100 places so Auntie Gracie e pe baba yen ke bere bi ton se si to ba de je eyan lo se kan so eniyan fun yin kan ba yin kan mu yin lo sodo eniyan ke lo be won kan je ki ndi eni so to to baba yen lo so omi mo baba to nsoro o fun ara won na so o won ni ton ba gbe di eni lo si gbagba Mr. Akin je pe yin na de n wa ko mo je ti yin e pe baba
ebe won pe kon lo tu nkan ton de boyo meni to de kon ba yin tu sile kon mo le je ti tori eyin idea le nlo adura kon mo je ti yin ni e kan be ni ke ni pe ni ke ma binu isu lo waye nkan tin se dada niyan ti e na happen o tin se dada niyan amo nigba ti die ni ma disgrace nibi ton so mo die ni ba ni Mr. Kikololo to pe understand ni e ni Mr. Kin o gbon dada e ma binu e kan fe try e wo boya o le di nkan ni so a de le blame yin pupo o kan je ke be se gbe ni oda kikeni ko si nkan kan to jo se kike to lohun omo eri lo nso bi ko si nkan kan to jo kike to lohun omo eri to so pe ohun omo eri ohun lo wa nso bi pe ko si nkan kan to jo la de fe gbagbo o da kike eh emi kan ni believe o ya we gan na inside titi e ohun na lo nso yin na kan ni wo pe eh iwa ki yan wa wo pe Finally, ma ba won lari o. E je ka gboro. Ni ka play. Ki lo de se tun ko wa? Se n gbo. Daddy ni o le. Daddy, Mr. Alarin, e ba mi pe daddy to n soro. E ka won na wa soro. E je ka ri gbo ki n court eyan, court won ke. Mr. Manu, daddy, peacemaker. E jo to yo lohun e mu phone yin keyin na wa pe e je ka ri gbo kin court eyan a ma gbo yin dada ni won tun ko mi salanre bo se ma wa soro lori eto won tun ko mi salanre bo se ma soro o da pe yin le ma mese kike da ni fa won to n ba si bi eyin na de nse nbe ni e ti so bo se ma so nitori pe kike na ti kike na ti o ti yan accuse mi bi gba te pe emi ati iwo lo soro oro to so tadi yen won lo so o so mo ni iwo lo mo mi won ko lo soro mo ni force yen mo ni to ba je pe force le to lo send ni nkan ti wa ti kike ki lo rupe Mariam to yin yesi
mo se voice pe mi so pe ni mo lomo. No. Iwo gbogbo bi wo bi wa ti Miriam ti dogo soro. Iwo so pe wo lo lomo. Ego ti mo so fun e. Mo ni emi de mi so pe igba ta wa send first record ni ese mi. De mi so pe first record ti mi gbo. Mi wo se soro ni e. Pe ki se first the same first record. Then to soro ni no kini e so pa do to do soro bi. Ah, I just said that. Ah, sister, mo ye ni baba to nsoro yi ni peacemaker. Peacemaker la won o yi ma pe wole tori won ro boya mo ma court eyan mi o ki court eyan sa. Mo mo ko e wa lori eto e nwo mi o ki court eyan. Ta ba seto to nsin te ba ri bi pe wole. E fun mi ni voice note. E so pe yi ni peacemaker. E fe wa soro ma tu jade wa si live. Ma fun yin laye. Gbogbo bi ton se si ti je pe DNA eyo kan lo mama mu wa e wa ba wa tan mo le si as we are told ni awo si nbe nkan ta gbo ni aye wa fun yin lati wa salaye teyin ba sha ti fe pe mi e fun mi ni voice no e so pe e ka le abe ka so e lo e je ka ri gbo emi ni peacemaker mo de fe soro e ma court mi mi o de court eyan mi o de ready lati ba yin soro te ba si lori live tori nkan te so fun Mr. Lanre niyan pe ti Mr. Lanre ba pe mi ko so fun mi pe no tin ba ti si lori life ohun ogbodo ohun le ba mi soro kin ko de ma so fun mi pe mi ogbodo court se gbo pe mo ma court eyan ni mi o court eyan mi won lo se so e ma lo ma se so fun mi am no wan be na awon meji mo jo gbe se pe Mr. Lanre ni a play voice note de n pe mi voice note yen gan mo send yes se se awon so pe gan o ti to ti to ti to because ola pe nkan to fa o re ni join ni se so baba be ja bi ya so baba be ji se so lolu o fe gba number kike mo de write ke pa ebon en ohun ni the number epe lo gbe mi se ibe la to fa wahala ya so lo bi buku ni en lo ohun ni the number o de be si ni gbe mi at pe aso lo bi buku le yan ato re ni aba yin fe baje be le mi ti wo omo lota olo fe ba yo eje ni sopon lo fe pa isa saye aye o se ipele yin na ma nse yi Mr. Lanre so ti so o wa emi wa bu pe emi wa bu mo wa bu pe e o da mo so fun pe iwo te pe Miriam so fun wu se so pe won be sun ni camp kan kan be Miriam fi wa gbo ko Miriam no se ti en of abale yen o to wa ta mo mi bi mo je ta mo yen na ni mi na ta mo mi ja Mr. Lanre o gbagbere o kan ta mo gbogbo won ni how many months how many hours ko to di pe won gba fun mi last won sha ni ki ma binu pe gbon mi nu ise gbon yin ti ba je gbon yin ni nkan ta don fa iko to ke ma yo nu sin so ko se gbogbo okunrin na le ma bi pe le ma bu awon okunrin kan na wa tenu won na mu bi blade so iwe le pade eh o Mr. Lanre le nu awon mu bi blade ma pe woman e se jare te pe mi ma pe woman si wala so si wala to wa pe woman e woman yo ba ye wa wa ran si olori buruko Gladys Egba mi lo baba peacemaker. Baba peacemaker, e wa pe wole now. Ke wa so e ranse si Gladys fun ara yin. E need lati ran Mr. Lanre. O se je Mr. Lanre le ranse de toru toru. Ah peacemaker. Daddy peacemaker. Daddy peacemaker. Aye wa fun yin lori eto wa ke wa soro. Wa te fi ran Mr. Lanre, Mr. Lanre. Se mo kon le eyin na lenu yin mu bi blade eyin ni Mr. Peacemaker ranse. Won tun fe ran yin si Sister Gladys. It's okay. Miriam no wan be na awon meji mo jo gbe se pe. Tọ́ ẹ pé fóònù yìí bàjẹ́ ni máa da gbogbo voice note. Voice note yẹn gan-an mo send yẹn sí ṣẹ̀ṣẹ̀ ṣe àwọn sọ pé gan-an ó ti tó ti tó ti tó because ọlá pé nǹkan tó fa ọ̀rọ̀ yẹn ní join ni pé yà sọ bàbá àbèjì ṣẹ̀ṣọ́ lólùhùn òun fẹ́ gba nọ́mbà kíkẹ́ mo dẹ̀ write kẹ́ pa ẹ̀gbọ́n ẹni òun ní the number
Girlfriend yin anfani adugbo yin ti gbogbo yin gbe laarin ara yin ten pass around si ra yin ti gbogbo yin wa pe Grace anfani adugbo yin nigba te pe pe ko ma lo se DNA se so fun pe ko so fe je ka ri gbo go and sit down ko so fe je ka ri gbo go and sit down mi ti setan ati se DNA mo pe yin ni mo pe yin le wa nbe eyin na le ni pe pon ba lo 100 places won le ri result DNA e tu something le fenu ara yin so Mr. Peacemaker eleyin le pe ko ma lo se DNA e de ti so fun pe ma lo wa je je ka ri gbo o tete ya so fe je ka ri gbo ko ma da re laamu po lo se DNA se le folopa mu eni a de ti da sibe ko ni je ke mi se wahala ki lo ma gbe ni eleni dide se mo pe ko to daja eleni yen ehn o tu wa daja elemi tu soro e tu ni ko mo yin ko tu wa bu mi Mr. Peacemaker e tu ni ko fi ohun ranse ohun to fi ranse yi o tu fi ranse si yin e tu npin ki akiri gbogbo e ni mo nri mi ohun yen mo yin gbe bori YouTube lo nbo ma gbe wa ma ba yin package e dada gbogbo yin e le gbo o ma lo sori YouTube gbogbo se bu mi yen e ma wu le se wahala nigba te ti mo wi pe eyin le so fun gbogbo eyin agbagba e so pe gbogbo eyin agbagba te ti mo bi ti e di mo te ti mo be te di mo te ti mo pe ton ba lo 100 places ko le ro to te ti mo pe ti pe pe ko ma wa se eyin na le so fun ko lo se video sita boya yi ma sonbe eyin na le so fun ko lo se video sita eyin le so fun amo eni ta ko ni ka to gba ka to se ka ye ohun kan ti ni ka ninu e kan to ko kan to ko ni ka ko to ma wa ika beni eni to ko ni ka to gba ka to se ka ohun kan ti ni ka ninu e kan to ko se ri tawon aye ba nsoyan laye yi nkan ti eyan ba mu je na ma fi mu yan e won mu Mr. Kini won mu Mr. Kini ati won ati yawo e won gbe eyan dide won de lo fun won won tu wa lo de bi pe won tu wa nko se bayi gbe fonu se video daruko won ju sita o se won lo se DNA awon na na mo bi ton di si ti result o fi jade o tun ni ko lo se mi awon na na tun pepe se ri pe Grace aye ere lo wa won ma control e dojo oku ni ma worry ibe lo ma wa tori wo na eni bi tin po mo we ni e ti o ba je be awon to gbe sile obu won o pada pe won ko ma binu ni nke to foko e o bu o pada pe ko ma binu eni to so fun ni nke wi pe oloyun fun o bu bayo tu gbe gbo photo e sori social media se o pada pe ko ma binu o tu pada pe ko ma binu
bo ba se nbu won lo se ma npe won to ba bu won ton to ki pon ri ya laya won wa tun pe won ko ma binu o ti ma nse ti pe ti pe odo je ka ri gbo lo de yi boya wa simi lo wa yi nkan ti lo ye wo le eyan kon fun ara egan eyan tun ba pe pastor eyan tun se o pe district na ni ko ma se test kokan o to tun wa ti lo se se gba nkan ton so baba peacemaker pe won ti lo ye wo won ti pe le lori oro ni ke atakin pelu Grace baba peacemaker lawon ti pele boyan de meni to pele ri ni o bi o se n gbo re o won lawon ti pele won tun pele o won tun pele lori oro yi o ma lo se ni test kokan ma to mo nkan ti lo ye wo le eyan kon fun ara egan eyan tun ba pe pastor eyan tun se o pe won ba pe pastor o ma se test kokan kike bu mi Grace bu mi o lohun o sasewo o ne mi ni mo sasewo bawo ni Mr. Larry tu se nso pe ko si gba ti o ni pada lo sise asewo Grace ah Mr. Larry to mo ri na tun so wi pe o tun ma pada lo sasewo de lo se mo pe o bu mi o olo sasewo o le mi lasewo gbogbo ebu yen ori YouTube lo nbo egbo lekun rere o ohun ni Mr. Larry tu wa nso yi nisin o ipe ti o ba kuro ni tli yen eh iko ma tu pada lo sasewo Grace Mr. Larry to mo ri ti e ma ba e o awon peacemaker won lawon be pe pastor iwo na ti pe gbogbo Nigeria ton ba wa so pe o nso ogun so paro omo eni ore omo Imo omo Imo so pe ologun omo Imo lo logun ni yen baba peacemaker tu proof e baba peacemaker so pe ologun ni yen won lo ti pe gbogbo le won na won baba lawo e won so wi pe ko ma lo seje baba peacemaker gan lawon be pe pastor e ba pe pastor ke pe woli ki lo tun pe baba lawo tolorun ba wa lori ite ka bi ese ledumare back to sender because kilo fe ma je nkan to nna lo ma fe fi wo pe okay aye o pare so ni de mi na mo ti advice so de ton pe o record te mi ati ejo nkan ti mo record mo so fun mi ma play fun emi o ko le o si boju boju nbe ko sha paro Mr. Larry wa ri keja re omo wa rayo awon eyan to n pe o so ni le ko so fun se pe to ba ere mi to ye pe oye mama ni mi mo boya ibi to wa lo yen boya won ko le won ni o so mo to ba le yan lo yen so mo ko hard lati be ko pada awon wa duro si Nigeria to ti yen sin to ba ni ibi to te pe to ba mo e wo se pe kike o ma pa olohun ni mi olohun ni we itali ni we itali wo lo pa iwe ti poju e le mu to e lo ko ni we o Only will. Iwe to ti gba lati ike to si to send o send photo kewere na si mi o ike to ti fun lati 2000 and mo pada bo lori e gbogbo eni mo si nbo aso to ti fun lati 2000 and gbogboro to ti expire lo ba send e si mi omo te npe ni Grace lo ba ni awon de tan lohun oni we cho de le mi ni omo yodun ti mo lo labe asylum seeking ni odun mewa ni mo lo nle aduro odun mewa gbogbo aye lo ma ngbo se mi lo fe juwe boye oro aduro se nlo fun emi gan ajuwe fun e ma ajuwe fun e bo se ma rin iwe to ike tan ti fun se mo ke tan ma fun wa teyan ba ise de to ba ise fe fun anyway tan ma fun won yen to dabi social welfare payment mi mo bo se lodo ti wa
gbogbo eyan no fun ni green yen to ba ti fun e wo lo ma fi lo ma gbowo iwi aduro e si dani amo to ba ti ku to ba ti renew fun e mo aduro e o da money yen ike yen to ti fun latodun 2017 ma lo wodun yen ki ma ba soso kuso gbogbo e lo wa lowo mi information e ko wo mi bo se gari bet mi o be so lati jojo tin soro tori pe mo n wo pomode lo nse be mo ti ri pomode o se e omode iya lo ma n dagba se omode o se omo nkan to nse ike yen ti ku latodun yen o wa send e si mi lanu mo de n wo be mi kuku face o wa so fi an lo won ni we ta lo so pe won ni we won to won ni we won ko won gbogbo won ni ike to ti ku mo lowo lataye na mi na le lo gbe wa femi na so ko mo ko won wa ipomode yo temi ni to ba do wo po to ba je ko wa di mi ni o ti e ni wa bu mi rara wa ti rora so pe e ma binu abi ko so pe mi o ni le lo o eh ko bo ba te so fun mi pe o lo le babalawo to so fun mi pe awon peacemaker ti be pe pastor ko ti to ba so fun mi tori ore omo imo won lo logun ni e ko ti gba to ba so fun mi tori o le ma mo le ma ro pe omo ikere to tin toju bo le kakiri wa ti so fun mi pe e ma binu for one reason ti mi o ni le so fun yin mi o ni le lo sibe yin lola mi o de fe keni te fe ran lo ko damu wa ti so o so tan o tu wa tu an bu mi baba peacemaker mi o kin ko ti phone mo yan le ti e yi ma pe wole igba to ye ko wa ni iwe yen ko ri ni owo yen to ba fe phone iwe yen ogun sin won lati gba loja to ma fi follow e help we now ki le nse ejo le nwo ayin o le kowo le ko fi gba loya awon ilu mi wa lo awon ilu mi o le mi lo pe mo se wa en to ba ri bo mi to tun le jo ja duro to ba lo ja duro nbe to ni to le ma so wo fun ya duro ni atawon atawon mo sin a le ma fi owo to ba ri be a le ma fi follow ni we ejo tori olohun grace lohun ni we grace so fe mi lanu alana yi oni gbogbo yin olori yin o pe be se so pe ko ni we yen olori yin o pe sa olohun ni we grace lo so fun ara e fun mi lana o ya photo ki eyen ran se si mi olohun ni we ni gbogbo awon to n so rubbish rubbish le n so mr peacemaker kike ni we grace ni we Mr. Lanre jasi hello ta lo nsoro nbe yen sms arewa hello awon wo lo nbuli kike se ngba ti kike so fun wa wi pe ki ma buku kini fun to mo gbe ni eleni dide mi iropo gbo singba yen sms arewa mi iropo gbo nigba ti mo play voice kike to ni ki ma buku wa e di eni e fohun ohun fe lo o gbo si abi o gbo ngba ti mo ni kike bu mi o bu ya laya mi o gbo si arewa
Toro sa pe, can you people stop bullying Kike? Kintos machine, nkan ti mo fe se yi. Be one. Mo so fun eniyan o. Jade. Are you not my jade? No, normal level teller no mi o but gba temi ati jo so leni ti o de to so bi gba te pe emi se nkan ti o da fun ba ni se ma lo ma nkan ti mo pe ko jo ti mo de emi o ba ai so gbogbo na ni ma so mo pe esma e ma na ka so ojuna ma pe won anyway ma pe ale. Mr. Lanre, je bi Miriam ti send the number si intetele. You know le ni Miriam send the number si. E se tun ni pe kekeke ma send e si. Ko si wala. E jo tori Olorun. Mi o ki nkoja boundary mi. Mi de ki nbuli eyan. Mi o de ki nbuyan. Mi o de njaja ebi. Leje mi ni mo joko. Jeje mi ni mo joko tawon to loro pe mi won pe mi ni mo de gboro yen wa sori eto Kike na de test mi o pe wole lori eto nbi o test mo de ni do you want me to call you gbogbo message wa lo wa lori phone mi do you want me to call you o de pada pe mi o de salaye mo de ri wi pe omo kekere lo nse o ni diep nigbati Mr. Peacemaker de so fun to da ti gbo bi toro ti wa nsi pe ko ma lo ki lo se Mr. Peacemaker ton so fun pe ibi to nlo yen so fe ni to ni ko ma lo di eyen pe ko ma lo di e so fun bo ba te le so fun pe ti lo sile yemi wo te ma nlo so fun ko ma dara won lamu eni eleni lati ilu mi to tun fe dide won tun pe awon o lo sense won ni se Mr. Peacemaker wa gbe eyan dide nsin pe ko wa give out ki na fe give out fun se be yin na so pe ni voice note lowo Kike so fun mi pe won o mo lanre ri mo de so pe o mo lanre ri because mo ti ba soro tori pe mo ni voice e lowo awon ti mo ran tan ba soro won de gbe voice e wa fun mi o lohun mo e ri o de so ninu be wi pe to ba je pe gbogbo calculation yen bo sasiko to hun pelu ejijon ton jijon la fi ara won ni won a gba omo yen now omo yen omo gidi ni won a gba
o se ma wa so pe o mo ru eyan be ri mo de wa ti wa sori eto mo wa nso ipe se mo pe kike o lo si je DNA kike na wa pe mi o wa nse pe eni to npe mi to nbe mi ni gbogbo igba ti mo de nso fun bo se ma rin bo se ma se ti mo de wo pe the only thing to le se ni pe ko lo se ka te wa so wi pe afa yin babalawo yin pastor yege bibi Mr. Peacemaker se so ni ko ma lo se bi wa de so pe ma binu mami o ti le lo nsin ko ti gba to ba so fun mi reason won tu wa so fun won tu wa ni ko wa pe mi ko wa bu mi o tu wa bu mi eni kan wa wa bi nsin o wa nja to lenu o wa so wi pe can you people stop bullying her e sora yin o mi o ki nja kakiri lori Facebook o mi o ki nse o be ti o to ba wa nle a ma so ni e je le ni ka ro to ka ma so e jo se ngba ti lanre pe mi le ni nsin to so pe mo fe wa sori eto wa soro se ki n so fun ni pe jo o ma wa soro mo nigba ta won boda won peacemaker ti so fun pe ma uma yen ma ba soro leyin ori Facebook gogo ni ko ti wa ba soro ko de so fun ko ma ko ti e se ki n so pe ko saye ni ko le soro se ki n so pe ko saye ni se mi ni mo pero le lori ni se bi fun ara e lo pe gbogbo ara adugbo kan ma bo kan wa wo ohun se bi fun ara e lo pe gbogbo ero pe kan jo abe ti gbagbe ni se ba won peacemaker yi na lo advice ye se ba won peacemaker yi na have advice ye o de ti wa ra won eyan duro ti hun gbogbo aye tu duro ti awon peacemaker yi na lo tu mu na tu fo gbogbo eyan gan gan na fo loju ko ye mi na ba yo mi na understand you because mi na wo pe lati jo o si jo o ibu ni ati waje o se to ko ye mi na won lo ye mi na le nu ba ti abi kike oloyun fun mi ni mo n pada bo e wash out.